Ìròyìn jákèjádò. Àrá ba nǹkan jẹ́ ní ìpínlẹ̀ Kwara o. Ó lé ní 200 ilé àti iléèwé ìjọba tí òjò àrọ̀rọ̀dá ti dà wó ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbègbè Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara, Ògèlè àti Ẹyẹ-ń-kọrin ní ìjọba ìbílẹ̀ Àṣà ni èyí ti ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú ọjọ́ ọdún ìtúnu ààwẹ̀. Ohun tí a gbọ́ ni pé ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú ni òjò náà bẹ̀rẹ̀ o tó sì mú àrá ńlá dání. Àrá yìí pọ̀ tó bẹ́ẹ̀ tó fi wó ogún ilé palẹ̀ ráúráú o. Òrùlé bíi 200 ló ká dànù. Àwọn iléèwé àti iléeṣẹ́ náà kò gbẹ́yìn o. Igbákejì alága ìlú Ìfẹ́lódùn ní Ẹyẹ-ń-kọrin, Ọ̀gbẹ́ni Zubairu Abíọ́lá banújẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó wí pé ìjàmbá náà pọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ló ti di aláìnílé lórí látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Abíọ́lá ké sí gómìnà ìpínlẹ̀ Kwara láti ṣe ìrànwọ́ fáwọn tọ́rọ̀ kàn. Ìròyìn jákèjádò.